We apologize for that technical glitch. Thank you for joining the meeting. I am Oluwa Fumbi Bello. The Petroleum and Natural Gas Senior Staff Association of Nigeria, Pengasan, has announced a nationwide strike instructing all its members in various offices, companies, institutions, and agencies to cease all services today. Pengasan General Secretary Comrade Lumumba Okugbawa, in a statement signed, accused Dangote Refinery of violating Nigerian labor laws and International Labour Organization conventions by sacking workers for joining the union and replaced them with foreigners. Pengasan President Comrade Festus Osifo, however, confirmed that the Minister of Labour and Employment, Mohammed Dengiadi, had summoned a meeting between both parties today. Meanwhile, the Minister of State for Petroleum Resources, Senator Heineken Lokobiri, has said that Nigeria's oil production rose from 1 million to 1.8 million barrels per day. Senator Lokobiri made this known while speaking at the inaugural African Energy Investment Summit, AE Invest 2025, recently held in New York. The minister, while highlighting Africa's renewed confidence in the continent's energy sector investment, made a strong case for continued investment in fossil fuel in Africa. It is imperative for Nigerians to recognize the value of small economic gains, as sustained growth can lead to meaningful improvement on the living condition of the populace. An economist, Professor Praise Akinwande, made this statement while discussing the topic Nigeria at 65, Review of the Economy on the BCOS Current Affairs Breakfast Program, AM 120. Our reporter, Fidora Afolagboye, who monitored the program, files in the details. As Nigeria approaches its 65th anniversary of independence, it is timely to assess the country's economic progress, challenges, and opportunities, providing insight into factors shaping its growth trajectory and informing strategies for a more prosperous future. Reviewing Nigeria's economy as the country marks its 65th independence anniversary on BCOS AM 120, and economist Professor Praise Akinwande noted that Nigeria has historically faced numerous challenges with adverse effects on the economy and other areas. He emphasized the need for the government to prioritize sectors like education and real estate, as a robust real estate industry can drive economic growth and development. Historically, if you look at Nigeria as a country, 65 years of independence, okay, there are so many factors that have contributed to where we are now. So if we want to now begin to dig deep into the economic phenomenon that has affected this country hitherto, a student of history, we know that this country has gone through a lot, that will definitely have adverse effects, not only on the economical sector of the society, but almost every other sectors that make up a sovereign nation. Professor Praise Akinwande explained that the fuel subsidy removal, though late, has been one of the most impactful developments for Nigeria, as it has forced a shift in perspective and economic thinking. However, he noted that the government failed to implement sufficient cushioning measures to mitigate the impact of the fuel subsidy removal, which is why many Nigerians are yet to feel the benefit. It's our joint responsibility. First and foremost, I want to appeal to young Nigerians. Let us work. There are sectors in Nigeria you can align yourself and be a contributor. Yes, there are various sectors. Be a contributor. Professor Praise Akinwande acknowledged the government's efforts, but emphasized the corruption remains a major obstacle. He called on Nigerians to join hands in nation building, adopt a more positive outlook, and work collaboratively to drive progress. Fidora Afolagboye, BCOS News.
The Nigerian Railway Corporation (NRC) has announced the resumption of the Kaduna to Abuja route passenger train services effective from October 1st. The Chief Public Relations Officer, Mr. Callistus Onyemadu, in a statement, expressed the priority on passenger welfare after the August 26, 2025 incident, stating that out of 583 passengers on board, 530 were contacted by phone and 512 have successfully received refunds. The corporation further announced that every Wednesday has now been designated for maintenance of the Abuja-Kaduna train service to ensure optimal service and efficiency. The Acting Executive Secretary of the National Commission for Mass Literacy, Adult and Non-Formal Education, NIMEC, Dr. John Onimise, has reaffirmed the Commission's commitment to advancing the Sustainable Development Goals in line with the federal government's renewed hope agenda. He made this known at the Southwest Zonal Presentation of Vocational Skills Acquisition, Materials and Equipment. Our reporter, Faith Adekunle, was at the event, and she follows in the details. In line with the Sustainable Development Goals and the federal government's renewed hope agenda, the National Commission for Mass Literacy, Adult and Non-Formal Education, NMEC, held its flagship program, Combining Literacy with Practical Empowerment. The event featured a keenly contested skills competition where learners showcased the knowledge they had acquired. In his remarks, the Acting Executive Secretary of NMEC, Dr. John Onimise, stated that the program reflects the Commission's resolve to make learners self-reliant, create opportunities for them to train others, and ultimately contribute to national development. What we are doing is a prototype. We expect them to replicate it and reach out to many learners as much as possible. My advice to the learner is that these items, we are giving to them to also train others. It's free, so they should also empower others to be financially literate and financially independent. That is the most important thing. And it's also aligned with our book of the present administration. So we expect much from them, and we hope they will use it efficiently and judiciously. In her remarks, the head of Department, Vocational Skills and Continuing Education, Mrs. Nena Ejeji, urged participants to put into practice everything they have been taught. This time, instead of giving the vocational skill materials to the vocational centers by the state, we felt it was necessary to give to the learners directly as starter packs. Because most time people don't appreciate what they get free of charge. We had to put it as a form of competition where they compete so that they will earn it. Do you understand? And when they earn it, when you work for something, you earn it, you take better care of it. Delivering their goodwill messages, the Deputy Controller of the Nigeria Correctional Service, Oyo State Command, Mrs. Oluwatosin Otubu, the representative of the Ilesha Correctional Center, Mr. Adebowale Ladishui, and some of the participants expressed appreciation to the federal government and NMEC. They've done wonderfully to assist the government, though their government as well. They've been giving us before, they've given us some machine sometimes improved. So they've done well. We really appreciate your efforts, we appreciate everything you've done, and we believe all these materials will be used judiciously for benefits of our inmates. Thank them very much. I appreciate them. I pray that may their pockets never run dry. May the Lord strengthen them to continue this work. I just think the federal government and the minister government for the opportunity to participate in this competition. I was given a freezer and a blender. I would like to appreciate them for making us self-employed. It's a great relief for us. We are grateful. The highlight of the event was the skills competition among participants, which not only showcased their practical knowledge, but also rewarded winners with vocational equipment to support their journey towards self-reliance and a cultural display. Faith Adekunle, BCOS News.
The federal government has confirmed the death of about 13 miners following a mine pit collapse in Maru local government area of Zamfara State. The incident occurred after a heavy rainfall trapped at least 15 miners, with only 2 bodies yet to be recovered. The Ministry of Solid Minerals Development, Dr. Delia Laki, in a statement by his media aide, Mr. Segun Tomori, said the federal mine officers in Zamfara have been deployed to lead ongoing rescue operations in collaboration with state officials. Dr. Alaki described the tragedy as avoidable and unfortunate, stressing that the site will be sealed off once recovery efforts are concluded. And now, before I go, security is everyone's business. When you see something, be sure to say something. And that ends the midday news. Thank you for staying with us. Good afternoon. wọ́pọ̀ rọrùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó o ṣe mọ́ dára rẹ̀ láàmú sọ́kàn wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run nílùú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde polówó ọjà yẹn tàbí fi ń tọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe ẹ torí agbègbè àgbáyé kí ẹ̀ náà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbègbè kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkànnà mọ̀ ni ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀ stress-free courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ile Akede Orita Basọ̀run Ibadan again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries, or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own. ẹ káàsán mú kí wá kú dédé àsìkò yìí mú kí wá káàbọ̀ sórí ìròyìn ọjọ́ kọrí wà fún tòní Olúwaṣeun Akínọ̀sùn ní oníròyìn yín
ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ elépo bẹntiróòlù àti afẹ́fẹ́ gáàsì nílẹ̀ yìí pengasan ti kéde ìyanṣẹ́lódì aláìní gbèdéke jákèjádò ilẹ̀ yìí tí wọ́n sì ké sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà tó ń bẹ láwọn iléeṣẹ́ àti lájọ̀lájọ̀ láti má ṣe ṣe iṣẹ́ bẹ̀rẹ̀ láti òní lọ. Akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ pengasan Lumumba Okugbala ló kéde ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fọwọ́ sí. Ó fi ẹ̀sùn kan ẹbu ìfọpo Dangote pé ó tàpá sí òfin ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí tó fi mọ́ ìlànà tí àjọ tó ń rí sọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lágbàáyé là kalẹ̀ pẹ̀lú bó ṣe gba iṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ rẹ̀ tó darapọ̀ mọ́ ẹgbẹ́ náà tó sì fi àwọn ọmọ ilẹ̀ òkèèrè rọ́pò wọn. Ààrẹ ẹgbẹ́ pengasan nílẹ̀ wa Festus Osifo ṣe àlàyé pé mínísítà tó wà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ nílẹ̀ yìí ti pe ìpàdé pẹ̀lú àwọn ẹ̀gùn tọ́rọ̀ kàn lónìí. Mínísítà kejì tó wà fọ́rọ̀ epo bẹtiróòlù nílẹ̀ yìí sẹ́nẹ́tọ̀ Eyinikin Lopobiri ti ní àlékún ti bá ìpèsè epo rọ̀bì nílẹ̀ yìí láti mílíọ̀nù kan sí mílíọ̀nù méjìdínlẹ̀ àgbá kan lójúmọ́. Sẹ́nẹ́tọ̀ Lopobiri sọ̀rọ̀ yìí nígbà tó ń kópa níbi ìpàdé àpérò àwọn nǹkan àmúṣagbára nílẹ̀ Áfíríkà tó wáyé láìpẹ́ yìí ní New York. Mínísítà mẹ́nuba ìfaraẹnijìn ìjọba láti mú ìgbéga bá ẹ̀ka ìpèsè ohun àmúṣagbára tó sì dábàá nínú owó tó tó owó sídìí ìpèsè èròjà epo rọ̀bì. Àjọ tó ń rí sí ètò ìrìnnà ojú irin nílẹ̀ yìí ti kéde rẹ̀ wípé iṣẹ́ yóò bẹ̀rẹ̀ padà lójú ọ̀nà ojú irin Àbújá sí Kaduna lọ́jọ́ kìíní oṣù kẹwàá ọdún yìí. Òṣìṣẹ́ alárinà fún àjọ náà Kalistus Uyumadu tó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta fi dá àwọn aráàlú pàápàá jùlọ àwọn èrò ọkọ̀ ojú irin lójú wípé ààbò tó péye wà fún ẹ̀mí wọn láì wo ti ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Ó ṣiṣọ́ lójú ẹ̀ wípé ọkọ̀ ojú irin àwọn èrò ọkọ̀ ojú irin 530 ni wọ́n ti kàn sí lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn nínú àwọn èrò 4,503 tó sì jẹ́ wípé 512 nínú wọn ni wọ́n ti dá owó wọn padà fún. Àjọ tó ń rí sí ètò ìrìnnà ojú irin tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ọjọ́rú nínú ọ̀sẹ̀ ni wọ́n ti yà sọ́tọ̀ láti máa fi ṣe àmójútó ojú irin Àbújá àti Kaduna láti rí dájú wípé ààbò tó péye wà fún ẹ̀mí àwọn èrò tó fi mọ́ kí iṣẹ́ wọn lè máa yá kankan sí i. Adelé akọ̀wé àgbà fún àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ mọ̀ọ́kọ-mọ̀ọ́kà ọ̀mọ̀wé John Onímèsì ti ṣe àtẹnumọ́ ìfaraẹnijìn àjọ náà fún ṣíṣe àmúgbòòrò ìfẹsẹ̀múlẹ̀ iṣẹ́ ìdàgbàsókè ní sáà tá a wà yìí SDGs níbàámu pẹ̀lú ìlànà ìrètí ọ̀tun tí ìjọba àpapọ̀ dáwọ́lé. Ó sọ̀rọ̀ yìí lásìkò tó ń pín irinṣẹ́ àtàwọn èlò fún àwọn èèyàn tí wọ́n rú lágbára ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Faith Adékúnlé ṣe àkójọpọ̀ ìròyìn nípa bí ètò náà ṣe lọ. Ìròyìn tó kù nìyí lẹ́nu Adébùkọ́lá Akíntadé. Níbàámu pẹ̀lú ìfẹsẹ̀múlẹ̀ iṣẹ́ ìdàgbàsókè ní tààtà wà yìí àti ìlànà sísọ ìrètí dọ̀tun tíjọba àpapọ̀ dáwọ́lé, àjọ tó rí sí ètò ẹ̀kọ́ mọ̀ọ́kọ-mọ̀ọ́kà ńlẹ̀ yìí ṣíde ètò ẹ̀kọ́ mọ̀ọ́kọ-mọ̀ọ́kà èyí tó papọ̀ mọ́ ètò ẹ̀kọ́ṣẹ́ ọwọ́. Ètò náà fún àwọn olùkópa láàyè àti figagbága nínú ètò ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ níbi tí wọ́n ti ṣàfihàn ẹ̀kọ́ ìmọ̀ tí wọ́n ti ní. Nínú ọ̀rọ̀ tó sọ, Adelé akọ̀wé àgbà àjọ tó rí sí ètò mọ̀ọ́kọ-mọ̀ọ́kà NMEC ọ̀mọ̀wé John Onímèsì ṣàlàyé pé ètò náà ń ṣàfihàn ìpinnu àjọ náà láti dájú pé àwọn olùkópa ni wọ́n ń dá dúró fúnra wọn kí wọ́n dáńtọ́ lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò láti lè kọ́ ẹlòmíì káwọn náà kó lè kópa tiwọn náà fún ìdàgbàsókè orílẹ̀-èdè. A wá fún àwọn èèyàn ní àǹfààní láti lè máa mékì owó ní ọ̀nà owó nípa iṣẹ́ ọwọ́ bíi bá ṣe ń ṣe oúnjẹ aládìídùn, bá ṣe ń ṣe bàtà, bá ṣe ń de irun lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So àǹfààní tó wà bẹ́ẹ̀ nìyẹn, àánú ò lè jẹ àǹfààní yẹn, o gbọ́dọ̀ mọ̀ ọ́ kọ mọ̀ ọ́ kà kó tún lè jẹ àǹfààní yẹn. So àkọ́kọ́ make sure pé o mọ̀ ọ́ kọ mọ̀ ọ́ kà. Tábà ti ṣe yẹn ní àwọn akọ ẹni bá ṣe lè ṣiṣẹ́ ìwọ tó jẹ́ pé ìwọ náà wà lè máa fún fámìlì ẹ̀ ní. Nínú ọ̀rọ̀ rẹ̀, olórí ẹ̀ka tí wọ́n ti ń kọ́ṣẹ́ ọwọ́
àti ìtẹ̀síwájú ètò ẹ̀kọ́ arábìnrin Nena Ejieji rọ àwọn olùkópa láti ṣàmúlò àwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́ dáadáa. Nínú ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ alákòóso ibùdó atúnirọ nílẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Olúwatósìn Òtúbù aṣojú ibùdó atúnirọ tó wà nílùú Iléṣà ọ̀gbẹ́ni Adébọ̀wálé Ládésùyì àti díẹ̀ lára àwọn olùkópa fẹ̀mí ìmoore wọn hàn fún ìjọba àpapọ̀ àti àjọ tó rí sí ètò ẹ̀kọ́ mọ̀ọ́kọ̀mọ̀ọ́kà. ọkọ tó dáa ni tó dẹ̀ tó help gbogbo àwọn tí ó kù díẹ̀ káàtó fún ní ọ̀dọ̀ wa nínú ọgbà àtúnirọ lọ́dọ̀ wa àwọn tá a ní síbẹ̀ náà àwọn tó kù díẹ̀ káàtó fún náà nìyẹn so gbogbo nǹkan tó dẹ̀ fún wa wọ̀nyí náà wa tó fáwọn oníṣà tó dẹ̀ fún wa lágbòdì náà. mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tó fún wa ní ẹ̀bùn mo dúpẹ́ gidi lọ́wọ́ wọn mo gbàdúrà pé Ọlọ́run àtúbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ jẹ́ kó yé wọn wákàtí ọ̀wọ̀ jẹ́ kó yé wọn pé ẹ̀bùn tó fún wa yìí a máa lò dáadáa fún àwọn èèyàn wa lọ́rùn àdẹ́ wípé gbogbo nǹkan tó ń fi ṣe ó yọrí sí dáradára. mo dúpẹ́ lọ́wọ́ àwọn olùṣẹ́ àwọn onídàárí àti organisation yìí pé láti fi ran àwọn tí wọ́n ní lọ́wọ́ a dúpẹ́ lọ́wọ́ wọn Ọlọ́run àti bàbá bùkún fún wọn. mo rí àbíṣètò gbọdọ̀ ṣe fún wa ní kí federal government àpapọ̀ àti àwọn ọgbọ́n àti àwọn minister àti ìkí ogun tó fún mi láǹfààní láti participate nínú competition yìí. wọ́n ṣe a fẹ́ kí wọ́n tẹ̀síwájú láti máa ṣe irú nǹkan báyìí tó dà pọ̀lọpọ̀ wọ́n lè máa níṣẹ́ lọ́wọ́ wọ́n ṣe fáwa náà níṣẹ́ lọ́wọ́ báyìí ká lè dá dúró fún ara wa. ara tó wáyé níbẹ̀ ni ìfigagbága nípa ètò ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ láàrin àwọn olùkópa ètò yìí tó ṣe àfihàn ìmọ̀ tí wọ́n ti ní àwọn tó tàtayọ ní ẹ lọ sílé pẹ̀lú ẹ̀bùn orinṣẹ́ tó wà láti fi ṣe àtìlẹ́yìn fún wọn kí wọ́n lè dá dúró fúnra wọn lópin ètò ẹ̀kọ́ náà àti àfihàn ìjọba àṣàbílẹ̀. Adébọ̀lá Akíntádé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. ó ṣe pàtàkì kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ó mọ pàtàkì èrè tó ń wọlé wẹ́rẹ́wẹ́rẹ́ nípasẹ̀ ètò ọrọ̀ ajé tó sì fìdí múlẹ̀ kó lè ní ipa rere nínú ìgbé ayé àwọn aráàlú. Onímọ̀ nípa ètò ọrọ̀ ajé ọ̀jọ̀gbọ́n Praise Akínwándé ló sọ àsọyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń kópa lórí ètò tẹlifíṣàn iléeṣẹ́ wa tá a pè ní AM120 lórí àkòrí orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún márùndínláàádọ́rin àgbéyẹ̀wò ètò ọrọ̀ ajé. Akọ̀ròyìn wa Fìdúrà Fọlágbòye ṣe àkójọpọ̀ ìròyìn nípa bí ètò náà ṣe lọ. Àlàyé tó kù ní lẹ́nu Olúfẹ́mi Ọ̀dẹ́kunlé. Bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń palẹ̀ mọ́ fún àti ṣe àjọyọ̀ ayẹyẹ ọdún márùndínláàádọ́rin tó gba òmìnira, ó tó àkókò láti ṣàgbéyẹ̀wò ètò ọrọ̀ ajé, ìlọsíwájú tó dé bá, ìpèníjà tó ní àti àwọn àǹfààní tó ṣí sílẹ̀, èyí tí yóò ṣe àtọ́nà àwọn ìgbésẹ̀ ọ̀tun tó lè mú kí ọjọ́ iwájú kó tún dára sí i. Nígbà tí ó ń ṣe àgbéyẹ̀wò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, bí ilẹ̀ yìí ṣe ń ṣe àjọyọ̀ ọdún márùndínláàádọ́rin tó gba òmìnira lórí ètò orí tẹlifíṣàn iléeṣẹ́ wa AM120, onímọ̀ nípa ètò ọrọ̀ ajé ọ̀jọ̀gbọ́n Praise Akínwándé sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ń kojú àwọn ìpèníjà kan èyí tó sì ní ipa tí kò dára tó lórí ètò ọrọ̀ ajé àti àwọn ẹ̀ka mìíràn. Ó wá ṣe àtẹnumọ́ pàtàkì kí ìjọba mú ọ̀rọ̀ àwọn ẹ̀ka bíi ètò ẹ̀kọ́ àti ilégbèé lọ́kùnkúndùn. Kódà ó ṣe lálàyé pé tí ẹ̀ka ilégbèé ìgbàlódé bá dúró re yóò mú ìdàgbàsókè tó nítumọ̀ dé bá ètò ọrọ̀ ajé. wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà ìlànà sílẹ̀ tí yóò mú kí a kúrò nínú ọ̀fìn tá a jì sí kì í ṣe pọ́tọ́ kan náà ni ó di òun ṣùgbọ́n tí ìjọba ń bá lọ yìí ó lè mọ fún gbogbo àwọn aráàlú kò dàbẹ́ ní kó ń ṣiṣẹ́ ṣùgbọ́n tí ó bá tẹ̀síwájú yóò padà wà mú wa débùté ayọ̀. Ọ̀jọ̀gbọ́n Praise tún ṣe lálàyé pé ó pẹ́ kí ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ kúrò lórí epo bẹtiró tó wáyé, àmọ́ ó jẹ́ ọ̀kan lára àwọn ìgbésẹ̀ ìdàgbàsókè fún orílẹ̀-èdè Nàìjíríà
nítorí pé ó jẹ́ kí èròǹgbà àti ojú inú kò yí padà. Àmọ́ ó ní ìjọba kùnà láti ṣe àmúlò àwọn ètò ìdẹ̀rùn tó tó láti dín ìnira yíyọ owó ìrànwọ́ kúrò lórí epo. Ìdí sì nìyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò fi tí ì mọ rírì àǹfààní rẹ̀. Àwa náà ní ojúṣe tá a ní láti ṣe gẹ́gẹ́ bí aráàlú. So nígbà tí ìjọba bá ń gbé àwọn ọ̀nà láti jẹ́ kí ètò ọrọ̀ ajé kí kó dàgbàsókè, àwa gẹ́gẹ́ bí aráàlú a gbọ́dọ̀ bá ìjọba fọwọ́sowọ́pọ̀. Ọ̀nà táwọn ìjọba ń gbà tán ń là kalẹ̀, àwa látọ̀ ọ̀nà yẹn. Bí ìjọba bá la ọ̀nà tá a tọ̀ kò lè wọ́ọ̀kì. Bákan náà ló mọ rírì àyàn ìjọba, ṣùgbọ́n ó ṣe àtẹnumọ́ rẹ̀ pé ìwà àjẹbánu jẹ́ ìṣòro gbòógì tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n Praise Akínwádé wá ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ nínú àyàn mímú ilẹ̀ yìí gòkè àgbà fún ìdàgbàsókè tó fẹsẹ̀ rinlẹ̀. Olúfẹ́mi Ọdẹ́kúnlé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Ìjọba àpapọ̀ ti sọ lójú ẹ̀ wípé awakùsà 13 ló pàdánù ẹ̀mí wọn látàrí ìṣẹ̀lẹ̀ bí ilẹ̀ ṣe ya bù wọ́n ní ìjọba ìbílẹ̀ Maru ní ìpínlẹ̀ Zamfara. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí òjò ńlá kan rọ̀ tí awakùsà bíi 15 sì rì sínú ilẹ̀ àti pé òkú èèyàn 2 ló kù tí wọn ò tí ì rí yọ. Mínísítà tó wà fọ́rọ̀ ohun àlùmọ́nì inú ilẹ̀ Ọ̀mọ̀wé Délé Aláké nínú àtẹ̀jáde tó fi síta láti pàṣẹ àmúgbálẹ́gbẹ̀ẹ́ ètò ìròyìn rẹ̀ Ṣẹ́gun Tọmọrí, ó ṣe àlàyé wípé wọ́n ti kó àwọn òṣìṣẹ́ awakùsà ìjọba àpapọ̀ lọ síbi ìṣẹ̀lẹ̀ náà láti lọ ṣiṣẹ́ ìdóòlà ẹ̀mí pẹ̀lú àwọn òṣìṣẹ́ ti ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀mọ̀wé Aláké ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí bí èyí tó ṣe é dènà tó sì bani lọ́kàn jẹ́, láfikún wípé wọ́n ó ti ibi ìṣẹ̀lẹ̀ náà pa ní kété tí iṣẹ́ tí wọ́n ń ṣe ń bẹ̀ bá ti parí. Kò jẹ́ níbi tí a rí mọ́ lórí ìròyìn ọjọ́kanrí wa fún ti ọ̀sán òní. Orílẹ̀-èdè Nàìjíríà ti gbogbo wa ní í ṣe láìwo ti ẹ̀sìn tàbí ẹ̀yà. Nítorí náà ẹ jẹ́ ká máa gbé pọ̀ ní àlàáfíà ká sì fi ìmọ̀ wa ṣọ̀kan. Kò jẹ́ níbi tí a rí mọ́ lórí ìròyìn ọjọ́kanrí wa. Aago 3 kọjá ìṣẹ́jú 15 nìkan tún pàdé fún ìròyìn wa ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Títí ìgbà náà ẹ kú ìkàlẹ̀.